Ẹ̀kọ́ Bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. A lè sọpọ̀ olóògbà Jésù, a lè sọpọ̀ òkè sára wa, ṣùgbọ́n ayé rẹ̀ kò ṣe é jẹ, ó ṣe é súnmọ́. Ogun tó ń jà wá yìí ló jà wá dénú ìgbéyàwó. Kákùnà láti má sojú ṣètò ẹ ká ṣe bí ọmọ Ọlọ́run, bí ẹni tó rí orí ọ̀fẹ́ gbà ló máa jẹ́ kí ẹni fẹ́ kó máa mí tí lábẹ́ ẹ, nítorí pé ayé ẹ múnira wá. Kéèyàn ọmọ máa gbégbé ayé ẹ bójú, máa gbégbé ayé àìbìkítà. Tí Jésù Olúbalà sọ nílùú Kórí 15, ọmọ onínàkúnà yẹn, ìyá àbúrò, ó gbẹ̀tọ́ rẹ̀, ó sì nílé ó lọ. Ó sì wá lọ ẹ, ó lọ sọ́nà jíjì, ó lọ sáyé ẹ bó ti wù ú. Sotiye, kò wúlò fún bàbá, kò wúlò fún àwọn ará. Ní ọ̀ àjò tó lọ tó jìn tó lọ náà, kò sí nítorí mú bọ̀ ọbẹ̀. Sóyè yín bẹ̀ yẹn, mo ti rórí ọ̀fẹ́ gbà, èmi mo láyé mi, bó bá ti wù ní mi, mo sì lè sìn. Tá à ń pè ní kéèyàn jáfara nìyẹn, ní tá à ń pè ní pé kéèyàn má bìkítà nìyẹn. Mímọ́ lára mi, mímọ́ lápá mi, bó bá lè jọ já.